ẹlẹ́rù ní gbẹ́rù rẹ̀. Tí aríṣẹ́ tó ṣe iṣẹ́ gidi ló korí ara rẹ̀ ló máa fi náà ló gbẹ́rù ẹ̀ fún ara rẹ̀. ẹlẹ́rù ní gbẹ́rù rẹ̀. ẹlẹ́rù ní gbẹ́rù ẹ̀. ẹlẹ́rù ní gbẹ́rù ẹ̀. àwọn kọ́kọ́ bá gbé kóńtà tó gbé àwọn kọ́kọ́ àwọn tó kọ́ àwọn fámìlì àáfẹ́ àwọn bá gbẹ́rù àáfẹ́ Oh my God! Wow! ẹlẹ́rù ló máa gbé ẹrù rẹ̀. ẹlẹ́rù ló máa gbẹ́rù ẹ̀. Ìyá tí ó bá fẹ́ gbẹ́rù ọba kan yàn lè yẹ̀pọ̀ ẹ̀. Ṣé ẹ bá wa parí òwe yìí? ẹlẹ́rù ló máa gbẹ́rù rẹ̀. níbi tó ti gbẹ́rù wò. ẹlẹ́rù ló máa gbẹ́rù ẹ̀ wọ́n ṣe mọ́ọ́dì sí ni. ẹlẹ́rù ní gbẹ́rù rẹ̀. ẹlẹ́rù ní gbé ẹrù ẹ̀. ẹlẹ́rù máa kọ́kọ́ bẹ̀rẹ̀ kó tó gbé. ẹ jẹ́ bá wa parí òwe yìí. ẹlẹ́rù ní gbẹ́rù rẹ̀. ẹlẹ́rù ló máa gbẹ́rù ẹ̀ ẹlẹ́rù ló máa gbẹ́rù ẹ̀ kó tó bá gbé dórí. tẹ́lẹ́rù bá ti gbẹ́rù ẹ̀ wọ́n á bá gbé dórí. ká tó bá a gbé àti ká tó ràn lọ́wọ́. God have mercy upon us. ẹlẹ́rù ló máa gbẹ́rù rẹ̀. Yorùbá yẹn o. Yorùbá yẹn ṣe kíní díẹ̀ náà mo bọ ẹlẹ́rù ló máa gbẹ́rù rẹ̀. Gbogbo Yorùbá yẹn ò yé mi bí ìgbà kan títí lọ mọ́. a parí òwe yìí. ẹlẹ́rù ló máa gbẹ́rù rẹ̀. ẹlẹ́rù ló máa gbẹ́rù ẹ̀ tí èèyàn bá dẹrù kalẹ̀ tó bá wẹ́nu máa gbé náà àwọn ló máa kọ́kọ́ gbé kí ẹni tó máa ràn lọ́wọ́ kó tó lè gbé. ẹlẹ́rù ní gbẹ́rù rẹ̀. bẹ́ẹ̀ ni àwọn Yorùbá máa ń sọ pé tẹ́lẹ́rù bá di ẹrù ẹ̀ òun ló máa kọ́kọ́ gbé torí tóun mọ̀ bá kọ́kọ́ gbé àwọn tó fẹ́ ràn lọ́wọ́ nílé ràn lọ́wọ́ torí àwọn àgbà máa ń sọ pé ẹlẹ́rù ló máa kọ́kọ́ fẹ́ káwọn èèyàn tó ràn lọ́wọ́. ẹlẹ́rù ní gbẹ́rù ẹ̀ ẹlẹ́rù máa gbẹ́rù ẹ̀ ká tó bá gbé náà ni. ẹlẹ́rù ní gbẹ́rù rẹ̀. ẹlẹ́rù ló máa kọ́kọ́ gbẹ́rù ẹ̀ kán tó bá gbé. èèyàn náà ló máa dẹ́rù ẹ̀ gbé. àwa náà kọ́ dàgbà yìí. ẹlẹ́rù ló máa gbẹ́rù ẹ̀ àwọn àṣọ sí ẹ̀. ẹlẹ́rù ló máa bẹ̀rẹ̀ ká tó gbé àbí ẹlẹ́rù ló máa gbẹ́rù ẹ̀ kọ̀ọ̀kan bá ṣe ń pa á kọ́ nìyẹn ẹlẹ́rù ló kọ́kọ́ máa bẹ̀rẹ̀ kan tó bá gbé. ẹ jẹ́ bá wa parí òwe yìí. ẹlẹ́rù ló máa gbẹ́rù rẹ̀. kó tó di pé a bá gbé. ẹ jẹ́ bá wa parí òwe yìí. ẹlẹ́rù ló máa gbẹ́rù rẹ̀. ẹlẹ́rù ló máa gbẹ́rù ẹ̀ kán tó bá gbé sá. ẹlẹ́rù ló máa gbẹ́rù rẹ̀. kan tó bá gbé náà ni kan tó ké ọ̀fẹ́ mọ́. ẹlẹ́rù ló máa gbẹ́rù ẹ̀. That's all. That's all I don't know. ẹlẹ́rù ló máa kọ́kọ́ gbé kí agbẹ́nilé kó tó gbé. ló máa gbọ́dọ̀ pé tí èèyàn bá ní problem fún rẹ̀ ló máa kàn méjì máa ń sọ pé abarapá ti gbogbo ayé ọkàn tara ẹ̀ nìkan bá ní problem fún rẹ̀ ló máa focus àti solve ẹ̀ kọ́lọ̀ nǹkan ẹnìyẹn lọ́wọ́ láti wọn gbọ́dọ̀ sọ rẹ̀ tí wàhálà bá dé kò rọrùn láti máa rí assistance láti ọ̀dọ̀ àwọn èèyàn kò sẹ́ni tó mọ inú ẹnì kankan. ẹlẹ́rù ló máa gbé ẹrù rẹ̀. kò ṣe sọ pé kẹ́nìkan wá ràn lọ́wọ́. ẹlẹ́rù ló máa gbẹ́rù rẹ̀. kọ́ gbé síwájú o. God have mercy upon us. ẹ wò ó ẹ̀rín àrín tàkìtì ní o nígboro ayé nígbà tá a lọ sọ́tún sósì oníkálukú sọ tiẹ̀ bí wọ́n ṣe lè sọ ọ́ sí ṣùgbọ́n gbogbo alamọ̀ pé òwe lẹ́ṣin ọ̀rọ̀ lẹ́ṣin òwe bọ́rọ̀ bá sọnù òwe la fi ń wá. Kí ni ìparí òwe yìí? ẹlẹ́rù ló máa gbẹ́rù rẹ̀. Kí ni ìparí ẹ̀? Kí n tó sọ parí ẹ̀ fún yín, ẹ jọ̀wọ́ ẹ ṣe kíní kan fáwa náà bẹ́ẹ̀ ṣe ń gbádùn fídíò wa. Ẹ subscribe sí Bembeyeke comedy ní YouTube. Ẹ rántí tẹ notification bell yẹn. Ẹ tẹ option all. Ẹ wá share ẹ̀ fáwọn ẹlòmíì. Ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé Bembeyeke comedy yàtọ̀. A kẹ́kọ̀ọ́. A ṣe ohun tó ní ṣe pẹ̀lú ìgbélárugẹ àṣà wa. Tọ́ ẹlẹ́rù ní gbẹ́rù rẹ̀. Kí ni ìparí ẹ̀? ẹlẹ́rù ló máa gbẹ́rù rẹ̀.
ká tó bá ké ọ̀fẹ́. Ẹlẹ́rù ní gbẹ́rù rẹ̀ ká tó bá ké ọ̀fẹ́. Èyí ó wù kẹ́ wí nínú méjèèjì, ara ẹ̀ náà ni. Ẹlẹ́rù ló máa gbẹ́rù rẹ̀ ká tó bá ké ọ̀fẹ́. Bí wọ́n ṣe ń pòwe yẹn gan nìyẹn. Ṣùgbọ́n àwọn míì ń sọ wípé ẹlẹ́rù ló máa gbẹ́rù rẹ̀ ká tó bá gbé. Nínú ìtumọ̀ àlàyé òwe yẹn, a lè lò bẹ́ẹ̀. Ṣùgbọ́n bọ́n ṣe ń sọ gangan ni pé ẹlẹ́rù ló máa gbẹ́rù rẹ̀ ká tó bá ké ọ̀fẹ́. Òwe lẹ́ṣin, ọ̀rọ̀ lẹ́ṣin, òwe bọ́rọ̀ bá sọnù, òwe la fi ń wá. Ẹ wò ó, ẹ subscribe sí, ẹ lọ sí comment section yẹn gangan, ẹ jẹ́ a jọ pàdé ńbẹ̀. Ẹ sì tún share fídíò yẹn fáwọn ẹlòmíì lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ.